ọlọ́jọ́ ìbí ó kú oríire àbá ẹ yọ̀ àbá ẹ dúpẹ́ fọjọ́ òní o tó ṣojú ẹ̀mí rẹ̀ happy birthday many happy returns o. Happy birthday Makinde Ridwan Ayodeji amúdáwá ṣukuratu abọ́dúpẹ́ lọ́jọ́ tòní ilé owó orí ọkọ̀ Bashira Adéọlá ó ti ṣọdún èyí náà ó lè rẹ kó bá wọn ṣe mí àkàlàmàgbò kì í pọ́dún jẹ ó ṣe mí lọ́la Allah lókè mo fẹ́ lọ lé bàbá tó bí ọlọ́mọ ni ẹ̀yin lọ́mọ orílẹ̀ Òwu ọmọ jíbọ̀sìn o ọmọ òsì òyà gan ọmọ asukúgbadé èmi ò rọ́mọ orílẹ̀ Òwu tó burẹ́wà gbogbo ọmọ orílẹ̀ Òwu larẹwà ewúrẹ́ bá burẹ́wà lórílẹ̀ Òwu wọ́n fi ń bọ fani bágùtàn bá burẹ́wà lórílẹ̀ Òwu jẹ́ ni wọ́n máa fi ń ṣètùtù obìnrin tó bá burẹ́wà lórílẹ̀ Òwu ọ̀rọ̀ ní gbẹ́rù wọn lọ ni ọmọ Òwu kì í jà kì í rọ́rọ́ àmọ́ àtẹnumọ́ni tí wọ́n nílé Òwu ilé o ọmọ Òwu olómi tútù ẹsẹ̀ òkè Makinde Ridwan o ìwọ ló bá wọn lọ Ìbàdàn lọ́rẹ̀ fẹ́wọn láyà ọwọ́ orí ọkọ̀ Bashira ni mò ń ké sí Bashira ní kí wọ́n mọ̀ ṣàdúrà pé kò sí bó ṣe lè wù kó pẹ́ láyé tó ò ní bá wọn mọ̀ ìbànújẹ́ ó ṣe wọ̀ alágẹmọ kì í kú ní mọ̀jẹ̀sí ò ní kú ní rèwerèwe lọ́lọ́run ọba ni wàá gbọ́ bí olúgbó ti gbọ́ orin alihamdulilayi ni yóò mọ̀ gbẹnu rẹ̀ kọ lójoojúmọ́ kò sí bó ṣe lè wù kó pẹ́ láyé tó ò ní bá wọn mọ̀ sáré ọmọ ó ṣe wọ̀ ìyàwó rẹ̀ ò ní kú mọ́ ọ lójú ó ti ṣọdún èyí náà ó ní dandan kó bá wọn ṣe ẹ̀mí nínú owó òun ọlá àti ìfọ̀kànbalẹ̀ lọ́lá Allah lókè tọmọdé ló ń kọrin ewì lọ́jọ́ tòní ẹ jẹ́ kó mọ̀ iye wọn pé Akínwálé Oyèbámijí ọmọ wọn ní mòru àtètè kan ló tu Ifẹ̀. ọlọ́jọ́ ìbí ó kú oríire àbá ẹ yọ̀ àbá ẹ dúpẹ́ fọjọ́ òní o tó ṣojú ẹ̀mí rẹ̀ happy birthday many happy returns o.